Yìn Olúwa lógo. Ẹ̀yin Olúwa lógo. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yìn Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tó tún fi fún wa láti rí òní. Òní ni Tuesday kejì tí Ọlọ́run fẹ́ fún wa ní ìmúpadàbọ̀ sí ipò. Ẹ jẹ́ á yìn Olúwa lógo. Ìwọ tó mú picture dání, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwòrán ọwọ́ mi yìí mi ò tí ì gbé wọn sin. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Jésù Olúwa wa. Ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì mo kéde jáde òní yìí kó dára ju ọ̀sẹ̀ tó kọjá lọ. Alábàámi tó lé ọ débí tó ní wo àfi kí n dénú pàdé lónìí lórí àlá yìí ní orúkọ Jésù kò ní wá sí ìmúṣẹ. Mo ní lórúkọ Jésù Kristi kò ní wá sí ìmúṣẹ. Ẹ ṣé Jésù tẹ́ẹ̀fì ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí fẹ́ lẹ́bọ̀ra. Sọ fún Olúwa, Olúwa nínú pàdé yìí láàárọ̀ yìí má jẹ́ kí èyí ó ṣòro sí. Bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa má jẹ́ kí tèmi ó ṣòro ṣe. Ìwọ ló ní wá o, mo sì ti wà níwájú rẹ. Olúwa bá mi pàdé. Ọlọ́run aláṣepé bá mi pàdé láàárọ̀ yìí. Wákàtí ìṣẹ́gun láwà yìí. Olúwa mo nílò ìṣẹ́gun bó ṣe wá. Jésù Olúwa wa. Agbára tó dúró nímọ̀lẹ̀.
ìwọ tó jẹ́ pọ́ ọmọ obìnrin nìkan ló bí nínú ìsìn yìí, mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa. Gbogbo ẹni tó ń fògo mi jẹ tí wọ́n tọmọtọmọ nítorí orí ọ̀fẹ́ rẹ, Olúwa tú mi sílẹ̀ gbàdúrà. Olúwa gbogbo agbára ènìyàn ìtòkè ògo mi jẹun, Olúwa tú mi sílẹ̀ nítorí orí ọ̀fẹ́ rẹ, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀ ní orúkọ Jésù. Nítorí orí ọ̀fẹ́ rẹ, Olúwa tú mi sílẹ̀. Jésù Olúwa wa, gbogbo agbára tó fẹ́ fi ọmọ ṣe pàṣẹ fún mi, ogun ọmọ ẹgbẹ́ wọn lórí gbàdúrà gbàdúrà yẹn gbàdúrà yẹn gbàdúrà yẹn gbàdúrà yẹn. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi ọmọ ṣe pàṣẹ fún mi, ogun ọmọ ẹgbẹ́ orí ẹ̀dànù. Jésù Olúwa wa, tó bá láwòrán ọmọ ẹ̀ ń bí lọ sókè, ìwọ tó máa wòrán wá, mo gbàdúrà fún gbogbo ọmọ tí wọ́n ń lọ sókè yìí, gbogbo ènìyàn kẹ́nìyàn tó ń dènà mọ́ yín ní orúkọ Jésù Kristi, mo ní ìjì burúkú gbé wọn lọ. Ọ̀rẹ́ kọ̀rẹ́ tó fẹ́ lébi sọ́dọ̀ yín ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, mo ní ọ̀rọ̀ yà níyàwó. Gbogbo ẹ̀yin ọmọ tá ń ná àwòrán yín sókè kí ẹ ti gbàgbé òbí yín, mo gbàdúrà ní orúkọ Jésù, ẹgbẹ́ agbára ìrántí. Wà á ná àwòrán yẹn sókè, wà á gbàdúrà. Alágbára tó fẹ́ fi àwọn ọmọ ṣe pàṣẹ fún mi, Olúwa bẹ́ orí ẹ̀ gbàdúrà. Olúwa wa, nígbà tí Gòláyátì jẹ́ ẹni tí ó ń dènà Dáfídì láti gòkè, ọ̀run bẹ́ orí ẹ̀. Wọ́n ènìyàn tó ní òní lọ, orí ẹ̀ ló máa gùn lọ.
orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó ti jẹ àṣẹjẹ, tó ti gbogbo lọ́wọ́ mi, ẹ̀fẹ́ dàbẹ̀ kọjá, gbogbo mi fún mi. Gbàdá, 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 gbàdá. Gbogbo ẹnikẹ́ni tó jẹ àṣẹjẹ láti gbogbo lọ́wọ́ mi, ẹ̀mí mọ́ dàbẹ̀ kọjá, gbogbo mi fún mi. Gbogbo mi fún mi, gbogbo mi fún mi, gbogbo ọmọ mi, gbogbo ọmọ mi. Jésù Olúwa wa, àmín. Wo yóò bá yí ọ máa ṣàlàyé, èmi mọ àwọn kan bọ́bá yìí ti di àṣìṣe bọ́bá lọ bá ọ̀gá àfikún báyìí tó kí tó tẹ̀ fẹ́ẹ̀mí wọn bọ́bá yìí di àṣìṣe tó kí ọ́fíìsì òun tó wá bí èrè ọ̀gá wa fún wọn. Mo ní òwe kan tó sọ nínú àdúrà nígbà tẹ́lẹ̀ tó ká sí rẹ̀ tọ́kọ rẹ̀ bá ti tó lọ́wọ́ ọkọ rẹ̀ lọ bẹ́ẹ̀ ọkọ rẹ̀ bá ti lé pa ọkọ lọ́wọ́ rẹ̀ ló tọ́ ọ̀la. Ìwọ̀n Jésù àwọn onímọ̀ òní wọn ní àgbàwẹ̀. Ìṣe tó wọ́n sọ fún mi nípa ọmọ àwọn ayé èmi wọ́n rí obìnrin tó sojú ara ó lè rí ìwọ̀pá lọ́wọ́ rẹ̀ àfi tí kò wá lórí rẹ̀. Wàá gbàdúrà fáwọn ọmọ yẹn. Gbogbo agbára èyí ló fi jàsẹ̀ yẹ láti gbogbo lọ́wọ́ ọmọ mi ẹ̀mí wá ìdúgbò lè gbàdúrà. Oya ya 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 ya. Gbogbo agbára tó fi jàsẹ̀ yẹ láti gbogbo lọ́wọ́ ọmọ mi láti gbogbo lọ́wọ́ mi ẹ̀yin ogun ọmọ ẹ̀mí dúgbò lè gbà. Olúwa wa. Ìwọ náà wá gbà fara ẹ. Àṣejẹ èwo ni bàbá mi jẹ, èwo ni ìyá mi jẹ ní oyún tó wá rí ògo mi lọlẹ̀ torí kí wọ́n lè wà láyé. Mo mọ ìdílé kan wọ́n á máa dàgbà àmọ́ inú ìṣẹ́ ni wọ́n máa dàgbà sí, wọ́n lẹ́lẹ̀ nínú inú ìṣẹ́ yìí. Bí a bá rí ẹnìkan tó ta sí àgbẹ̀rẹ̀ ní pé bóyá òun fẹ́ sáré lówó ó lọ gbẹ́sẹ̀ ó ní ó ṣe òògùn wà bí ó ṣe gangan. Mo gbàdúrà fún àwọn ọmọ yín ní orúkọ Jésù wọn ò ní wọlé àbàmì. Wà á gbàdúrà yẹn Olúwa, àṣejẹ èwo ni bàbá mi jẹ, èwo ni ìyá mi jẹ nínú oyún tó wá yí iná ògo mi lọlẹ̀. Olúwa tú mi sílẹ̀ láàárọ̀ yìí. Gbàdúrà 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 gbàdúrà. Kí làwọn òbí mi jẹ tó yí ògo mi lọlẹ̀? Olúwa fi iná tú mi sílẹ̀, fi iná tú mi sílẹ̀. Ó yá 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 gbàdúrà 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 gbàdúrà. Olúwa wa, Olúwa, gbogbo ní tí a ti dè mí mọ́, Olúwa fi iná tú mi sílẹ̀ gbàdúrà.
alátakò, ìdè alátakò tó ń bẹ lára rẹ já ní orúkọ Jésù já. Gbogbo ìdè alátakò lórí iṣẹ́ ọwọ́ rẹ ó yẹ máa já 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 máa já. Ìdè lórí ọkọ̀ rẹ, lórí aya rẹ, lórí ọkọ̀, lórí iṣẹ́ ọwọ́ rẹ, lórí mọ́tò rẹ ó yẹ já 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 máa já máa já máa já máa já ní orúkọ Jésù. Gbogbo ìdè ó yẹ máa já ó yẹ lórúkọ Olúwa ní orúkọ Jésù ó yẹ máa já gbogbo ìdè ó yẹ gbẹdẹgbẹdẹgbẹdẹ. Jésù Olúwa wa, mo fẹ́ kó máa ṣàmì àbàmì gbogbo ìdè alátakò lórí iṣẹ́ ọwọ́ rẹ ó yẹ já. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo ìdè alátakò lórí mọ́tò rẹ, lórí ọjà rẹ, lórí sàtífíkẹ́tì rẹ, orúkọ Jésù ó yẹ já. Ó yẹ já. Ó yẹ já. Gbogbo ìdè alátakò lórí àyànmọ́ rẹ ní orúkọ Jésù já. Gbogbo ìdè alátakò tó wà lórí ọwọ́ rẹ tí a kò fojú rí ní orúkọ Jésù, bí o ti ń fọ ọwọ́ yẹn ó yẹ máa já dànù, máa já dànù, ó yẹ máa já dànù, máa já dànù, máa já dànù, máa já dànù lórúkọ Jésù. Ó yẹ mo fi náà já gbogbo ìdè alátakò ó yẹ máa já tó wà lọ́wọ́ rẹ, mo fi náà já lórúkọ Jésù, mo fi náà já. Yes. Jésù Olúwa wa, gbogbo ìdè alátakò èyí tó mú ọ jìnnà sí ipò rẹ, gbogbo ìdè alátakò èyí tó dènà ìtẹ̀síwájú rẹ, ìdè alátakò èyí tó di ọmọlé bàbá rẹ, ó yá bí o ti gbọ́ ẹsẹ̀ méjèèjì ní orúkọ Jésù já. Máa já dànù gbogbo ìdè, ó yá máa já ìdè, máa já máa já máa já máa já máa já ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó ní já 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 gbogbo ìdè tó ń bẹ lẹ́sẹ̀ rẹ, mo ní kó máa já dànù, mo ní kó máa já dànù, mo ní kó máa já dànù. Ó yá máa já ní orúkọ Jésù, máa já ní orúkọ Jésù, máa já ní orúkọ Jésù. Jésù Olúwa wa. Gbàdúrà fún arábìnrin tó ń bẹ níbẹ̀ tó bá lè ṣàmì gbogbo ìdè tó ń bẹ níbi ilé ọmọ rẹ tí ò jẹ́ olóyún, ó yá ní orúkọ Jésù ó yẹ máa tú sẹ́yìn báyìí. Ní orúkọ Jésù gbogbo ìdè tó ń bẹ ní ilé ọmọ rẹ ó yá máa tú sẹ́yìn, mo ní ẹ máa tú ní orúkọ Jésù ó yẹ máa tú ẹ máa tú bẹ́ẹ̀ ẹ máa tú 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 máa tú ó yá ní orúkọ Jésù ó yá máa tú bẹ́ẹ̀ yẹn máa tú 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 ní orúkọ Jésù ó yá máa tú wọ́n gbọ́dẹ̀. Gbogbo àmì tó ń bẹ lórí rẹ, àmì ẹ má ṣàánú fún, àmì ẹ má ṣe lóore mọ́, gbogbo àmì ẹ má ṣe láàánú mọ́, àmì ẹ má ràn lọ́wọ́ mọ́. Ètò ń bẹ láyé rẹ, àgbọ̀ wípé iná sí ojú Olúwa ó sì ju àwọn ọ̀tá rẹ̀ ró nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ohun gbogbo dúró ní owó sì pàṣẹ gbogbo owó sì múṣẹ ní orúkọ Jésù. Nípa ọ̀rọ̀ rẹ̀ tó mú jíjà lójú méjì lọ, ọ̀rọ̀ rẹ̀ tó jẹ́rìí ní ọ̀run pẹ̀lú ẹ̀mí àti ẹ̀jẹ̀ ní orúkọ Jésù. Gbogbo àmì ẹ̀fàmì, àmì má ṣe lóore mọ́, àmì má ṣàánú fún, ó yẹ parẹ́ dànù. Mo ní gbogbo àmì kámi
Lọ́wọ́ rẹ̀ ọwọ́ ọ̀tún rẹ̀ sókè. Bàbá ní orúkọ Jésù. Inú agbára. Inú agbára. Inú agbára. Inú agbára. Inú agbára. Inú agbára. Ó yá wọnú ọwọ́ yẹn lọ. Ní orúkọ Jésù Olúwa. Gbogbo ohun tó jọ mọ́ àrùn, àìsàn, ìdè inú, ọ̀sà, káàsà, jẹjẹrẹ, ohun gbogbo tó jọ mọ́ àrùn nimonia, ohun tó jọ mọ́ àrùn karùn nínú àgọ́ ara rẹ, àrùn aníà, lórúkọ Jésù, orí fífọ́ ni gẹ̀gẹ̀, ẹ̀gbẹ́ dídùn, ogun ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ríru, ohunkóhun tó jọ mọ́ àrùn lágọ̀ọ́ ara rẹ, bí o ti gbọ́wọ́ lé iná Ọlọ́run kó máa mú kúrò. Ó yá gbọ́wọ́ lé, gbọ́wọ́ yẹn lé. Bàbá ní orúkọ Jésù, odò inú agbára, odò inú agbára kó máa rọ̀ sára rẹ. Mo ní kó rọ̀ sí ọ lára, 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 kó rọ̀ sí ọ lára. Odò inú agbára ó yá rọ̀ sí ọ lára. Mo ní kó máa rọ̀, kó máa rọ̀, kó máa rọ̀, kó máa rọ̀. Gbogbo ohun tí a ṣe lòdì sí ọ, gbogbo ohun tí àwọn ilé ìwòsàn ti sọ, tó ń bẹ lára rẹ, tó ń bẹ nílé ọmọ rẹ, tó ń bẹ nínú ikùn rẹ, tó ń bẹ nínú ọyàn rẹ, tó ń bẹ nínú ẹsẹ̀ rẹ, tó ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ, gbogbo àwọ̀ká tó ń bẹ lẹ́jẹ̀ rẹ, tó ń bẹ lára rẹ, ní orúkọ Jésù, bí o ti pawọ́lé inú agbára kò ní máa mú kúrò, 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 máa mú kúrò. Jésù Olúwa wa. Àmín méje. Àmín, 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 àmín. Ẹ dìbò. Òní ni Tuesday kejì tí Olúwa ti mú wa padà bọ̀ sí ipò. Mo sì gbàdúrà fún ọ ní orúkọ Jésù. Ohun tí Olúwa ti bẹ̀rẹ̀ láyé rẹ̀, Ọlọ́run aláṣẹ pé a yanjú ẹ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá bẹ̀rẹ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ fún ìmúpadàbọ̀sípò, grace for restoration. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run lẹ́ni náà, a tẹ̀síwájú lórí agbára fún ìmúpadàbọ̀sípò, power for restoration. Àwọn ẹ̀rí tó dájú wàrà ní pé tí òkùnkùn bá gbà lọ́wọ́ rẹ, a lè gbà padà. Àwọn ẹ̀rí tó dájú wà wípé tí wọ́n bá jí lọ́wọ́ rẹ, a lè pàṣẹ kí wọ́n dá padà. Ẹnìkan bá mi lọ sínú ìwé Lúùkù orí keje ká kọ́kọ́ wo iṣẹ́ ìyanu àkọ́kọ́ nígbà tí asọ̀pọ̀ tán tá a gba ẹ̀mí ènìyàn kan, káwo bí Ọlọ́run ti gbà á padà. Ìwé Lúùkù orí keje, ẹ bá ń kà láti ẹsẹ̀ 11. Ọ̀kẹ́. Ó lọ sí ìlú kan tí à ń pè ní Náínì. Ọ̀rọ̀ ọ̀kẹ́ ẹ máa kà lọ. Àwọn púpọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń bá a lọ. Ẹ bá ń kà dé ẹsẹ̀ 15 yá, ẹ yára. Ló sì ti súnmọ́ ẹnu ibodè ìlú náà, sì kíyèsí wọ́n gbé òkú kan jáde, ọmọ kan ṣoṣo náà tí ìyá rẹ̀, ó sì jẹ́ opó. Ọ̀pọ̀ ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀. Ní ìgbà tí Olúwa sì rí àánú rẹ̀ ṣe. Ó ká àánú rẹ̀, ó yá. Máa sunkún mọ́. Ó sì wá, ó sì jọ̀wọ́ tọ́ àga pósí náà, àwọn tí ó sì wù ú. Tó dúró. Ó sì wí pé, ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dìde. Ẹni tí ó kú náà sì dìde jókòó. Ó bẹ̀rẹ̀ sí ohùn ń fọ̀. Ó sì fà lé ìyá rẹ̀ lọ́wọ́. Gbọ́wọ́ lé ibi tó dùn ọ́. Ó ní ọmọ gbàdúrà ní orúkọ Jésù. Ohun gbogbo tó ti dòkú nínú ara rẹ̀, ó yá ẹ̀sọ́ jù. Ẹ bá ń lọ sínú ìwé Jóẹ́lì orí kejì. Wọ́n ti gba ẹ̀mí ọmọkùnrin yẹn. Olúwa ní ẹ restore rẹ̀. Jóẹ́lì orí kejì, ẹ bá wọn láti ẹsẹ̀ 15 sí 16.
Jóẹ́lì orí kejì. Jóẹ́lì ló wà láyé nígbà tẹ́ bá ti parí Dáníẹ́lì, Òsíà, Dáníẹ́lì, Òsíà, ẹ̀rí Jóẹ́lì láàrin. Àmín. Èyí tí èṣù òun irú kòkòrò jẹ́wéjẹ́wé àti irú kòkòrò kejì àti irú kòkòrò jẹ́wéjẹ́wé mìíràn ti fi jẹ. Àmín. Àwọn òkúta mi tí mo rán sáàrin yín, ẹ̀yin yóò sì jẹun ní ọ̀pọ̀lọpọ̀. Àmín. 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 Ojú kì yóò sì tì yín. Mo gbàdúrà fún lórúkọ Jésù, ojú ò ní tì yín. Ó ní wípé èmi yóò sì mú padà bọ̀ sípò ohun gbogbo tí àwọn kòkòrò jẹwéjẹwé àrùn ti jẹ. Àwọn ẹ̀rí tó dájú wà wípé nígbà tí a bá gbà lọ́wọ́ rẹ níbi tí kò lẹ́tọ̀ọ́ sí, a gbà padà tó bá lè gbàdúrà. Nígbà tí wọ́n bá gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀rí tó dájú wà wípé a gbà padà. Mo rántí ìyá kan láti ìlú òkèrè, ó pè mí, ó ní ibi tóun ti ń ṣiṣẹ́ àwọn kan wọ́n dì ìtẹ̀ òun, wọn ò jẹ́ kóun ṣiṣẹ́ ń bẹ̀ mọ́, ọ fóun ní red flag pé má ṣiṣẹ́ ń bẹ̀ yẹn mọ́. Onídàádì ẹjẹ́ àgbàdúrà abẹ́sí ní gbàdúrà, ọ̀sẹ̀ kíní kọjá ọ̀sẹ̀ kejì kọjá, nígbà tí ọjọ́ tó pé oṣù kan, ọ̀gá abẹ yẹn ó rántí rẹ̀ wá pé onílágbájá, kí ló tó tiẹ̀ ṣe gan-an tọ́fi ni o máa ṣiṣẹ́ ń bẹ̀ yẹn mọ́. Ó lóun fúnra rẹ̀ òun ò mọ̀, ọkọ̀ fóun lẹ́tà ni. Bàbá yẹn, ọ̀gá yẹn bá ní máa padà bọ̀, ó ṣe bẹ̀rẹ̀ ṣẹ́ ń bẹ̀ yẹn nìyẹn. Mo gbàdúrà fún ohun gbogbo tí òkùnkùn ti pa lọ́wọ́ rẹ nínú oṣù yìí gan, a ó dá padà lórúkọ Jésù. Ẹ bá ń lọ sínú ìwé Máàkù orí keje, Máàkù orí keje, ẹ bá ń kà láti ẹsẹ̀ 21 àti ẹ bá ń kà kíákíá, ẹni tó bá lè yára àkókò wa lọ. Ẹ máa kà lọ, ẹ máa kà lọ. Ẹ bá kẹsẹ̀ àádọ́ta yẹn ẹ̀kẹ̀kanùdún ní àádọ́ta ogójì. Àmín. Nígbà tí etí tí ó yẹ kó máa fi gbọ́ ohun tá a máa sọ fún ní ìṣerere, etí tí ó fi gbọ́ ẹ̀rí rẹ̀ ayé di pa, ahọ́n tí ó máa fi sọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ wọ́n ní kó bá ṣe lọ sọ̀rọ̀. Nígbà tí Olúwa dé, ó mú padà bọ̀ sípò. Ìwọ rárá, iṣẹ́ tá a náà iṣẹ́ ajé ìrere ni, ajé ìrere gbọ́dọ̀ lè sọ̀rọ̀. Ẹ bá lọ sínú ìwé Lúùkù orí kẹjọ. Agbára fún ìmúpadàbọ̀sípò, power for restoration. Lúùkù orí kẹjọ, ẹ bá ń kà láti ẹsẹ̀ 51. Bẹ́ẹ̀ni. Ẹnìkan tí ilé olórí sínágọ́gù wá, òun tó gbé ọmọkùnrin rẹ̀ kú, wọ́n ìjọ olùkọ́ni lẹ́nu wọn, ṣùgbọ́n nígbà tí Jésù gbọ́, ó dá lóhùn pé lọ́bẹ̀rù ṣàgbàgbọ́ nìkan, a ó sì mú un dáadáa. Ṣùgbọ́n nígbà tí Jésù wọ́n yé, kò jẹ́ kí ẹ̀yìn lọ́mọdé, bí kò ṣe kékeré nígbà tí Jésù àti Yohane àti bàbá àti ìyá ọmọ rẹ̀ náà, gbogbo wọn sì sọ fún ó kó òwe lẹ́kọ̀ọ́ rẹ̀, ó sì fún un pé ẹ má sọkún mọ́ torí pé kò kú, òun ṣe sùn ní. Ẹ tẹ̀síwájú. wọ́n sì fi ṣẹ̀fẹ̀
wọ́n fi ṣẹ̀fẹ̀. wọ́n sàmù ogun nígbà tí ó sì ṣe gbogbo wọn ìwọ tó ń ṣe gbogbo wọn wọ̀ pé ó mú un lọ́wọ́ ó sì wí pé ọmọbìnrin yìí. Tàbítà kúmi. Ẹ ṣe wọ́n mi ẹ ṣe. Ẹni bí a ṣe mú ọmọ yẹn padà bọ̀ sípò nígbà tí òkùnkùn bá gbà lọ́wọ́ rẹ̀ mi ò rí ohun náà. Ohun tó tiẹ̀ ti kú ẹ̀rí wà wípé a lè mú padà bọ̀ sípò. Ẹ̀rí wà. Ẹ bá lọ sínú ìwé Mátéwù orí kẹjọ. Mátéwù orí kẹjọ. Mátéwù orí kẹjọ. Ẹ bá ń ka láti ẹsẹ̀ kínní. Mátéwù orí kẹjọ. Nígbà tó torí òkè sọ̀kalẹ̀ ọwọ́ ọ̀pọ̀ èèyàn tẹ̀lé wọ́n sì wò ó ẹlẹ́tẹ̀ kan wá ó sì tẹríba fún ó wí pé èlú wa ìwọ bá bẹ́ẹ̀ yóò pọ̀ mí sàn ó sì nawọ́ rẹ̀ ó fi tọ́ ó wí pé mo fẹ́ o ìwọ di mímọ́ lásìkò náà ẹ̀tẹ̀ rẹ̀ sì pòórá ẹsẹ̀ kẹrin bá ń kà. Jésù sì wí fún pé wò ó. Má sọ fún ẹnikẹ́ni o. Má sọ fún ẹnikẹ́ni ṣùgbọ́n máa bá ọ̀rẹ́ rẹ lọ kí ara rẹ hàn fún àwọn àlùfáà. Gẹ́gẹ́ bí Mósè ti pàṣẹ rẹ̀ ṣe mọ́ mi. Nígbà tí ẹ̀tẹ̀ yẹn ó ti pẹ́ bíi ti Námánì ayé rẹ̀ kò sí ẹ̀rí tó wọ́n lè fà kò tí ẹ̀ sáà fà ó lè wo ẹ̀rẹ̀ ọ̀rẹ́ tí wọ́n lè ní kí ẹ̀kẹ́ mọ́ gbogbo ẹ̀ ṣe lọ. Nígbà tó Olúwa dé ọkùnrin yẹn wò ó ní Olúwa kò ní ìyàwó kò mú wípé Jésù lè wọ ẹ̀jẹ̀ kò tẹ̀ wọ̀ kò tí ì rí nínú ẹ̀ nínú kò ní ẹ̀ ló ti sọ fún ọkọ. Olúwa ní èmi náà mo fẹ́ ó sì fọwọ́ tán ẹ̀jẹ̀ bá kú la. Mo pàṣẹ ní orúkọ Jésù ohun gbogbo tí ayé ti gbà lọ́wọ́ rẹ̀ ó yẹ gbà á padà. Mo ní ní orúkọ Jésù ó yẹ gbà á padà. Ṣé ègún ni wọ́n gbé ayé rẹ̀ sẹ́ni àbí èpè? Ẹ̀rí wà wípé a lè mú kúrò ká sì mú ìbùkún padà bọ̀ sípò láyé rẹ̀. Ẹ bá lọ sínú ìwé Gálátíà orí 3. Bíbélì sọ wípé Jésù ti rà wá padà kúrò nínú ègún òfin. Nígbà tí Olúwa bá ti rà wá padà kúrò nínú ègún kò sí ohun kan náà. Ẹ bá lọ sínú ìwé Kólósè ẹ bá wo ẹsẹ̀ kínní Kólósè ẹsẹ̀ orí kínní Kólósè orí kínní ẹsẹ̀ 13 sí 14. Ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn ó ti sì tí wá ní ipò sínú ipò àyànfẹ́ ọmọ rẹ̀ àti ìràpadà. Olúwa ṣe ẹ bá wo ìkejì orí ìkejì kẹbẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 14 orí ìkejì. Ó sì ti pa gbogbo májẹ̀mú ibi rẹ̀ èyí tó lòdì sí wa tí a kọ nínú òfin èyí tí ó lòdì sí èmi àti rẹ ó mú kúrò ó kàn mọ́ ìgbélébù rẹ̀. Ẹ bá wo ẹsẹ̀ 15. Ó já ìjọba àti agbára kúrò lára wọn ó dójú tì wọ́n ní gbangba. Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù gbogbo ẹnikẹ́ni tó ti wíwẹ̀ ẹ̀jẹ̀ rẹ rí ọ̀rọ̀ àfihàn ní gbangba. Olúwa tù wọ́n gbogbo ẹnikẹ́ni tó wá mú àìsíkì rẹ bí omi ní orúkọ Jésù pé ọ̀rọ̀ àfihàn ṣẹlẹ̀ yà. Gbogbo ẹnikẹ́ni tó mú àìsíkì rẹ bí omi sẹ́ mo ní orúkọ Jésù ọ̀rọ̀ àfihàn ṣẹlẹ̀ yà. Ẹ̀rí wà kò sí ohun tó gbà lọ́wọ́ rẹ̀ ara kọ́sítọ́mà ló gbà lọ́wọ́ rẹ̀ ipò ló gbà lọ́wọ́ rẹ̀ ìgbéga ló gbà lọ́wọ́ rẹ̀ promotion ni kò sí ohun tí a gbà lọ́wọ́ rẹ̀. Ẹ̀rí wà wípé a lè mú padà bọ̀ sípò. Mo sì gbàdúrà fún ní orúkọ Jésù wà ní orí ọ̀fẹ́ gbà. Ẹ bá lọ sínú ìwé Àìsáyà
tó bá máa gbà padà. Bíbélì ní àwọn alágbára ló ń fipá gbà. Ẹ bá lọ sínú ìwé Àìsáyà orí 50 ẹsẹ̀ 8 sí 9. Ènìyàn kan wà àdójúkọ ẹ̀wọ̀n bó ti jà. Ẹni tí ó dá mi láre ó wà nítòsí. Tàbí ẹni náà tí ó jẹ́ ẹja dúrópọ̀ tí ó dojú kan mí. Ta ni ó ṣẹlẹ̀ dọ̀ mi? Ẹ súnmọ́ mi káyọ̀ fà á. Kíyèsí. Olúwa Jèhófà yóò ràn lọ́wọ́ mi. Ìyá ìyá ẹ bá wọ Àìsáyà orí 48 ẹ bá wọ ẹsẹ̀ 17. Báyìí ni Olúwa Jèhófà wí. Báyìí ni Olúwa Jèhófà wí. Ẹ bá ń tó ẹsẹ̀ kẹrin 17 yẹn kà. 48 17 ẹ bá ń kà yẹ ẹ̀sà yẹ bá ń kà. Báyìí ni Olúwa Jèhófà wí. Ẹni mímọ́ Ísírẹ́lì. Ẹ ṣeun. Olúwa Ọlọ́run olùràpadà ni. Kò sí ohun tá a gbà lọ́wọ́ rẹ̀ tí ò lè mú padà bọ̀ sípò. Èmi a pè mí ní ìránṣẹ́ Ọlọ́run òkùnkùn sí ìlú òní nígbà yẹn. Àwọn nítorí bí a ti kọ́ sínú ẹgbẹ́ ìránṣẹ́ àgbà mi padà lọ́wọ́ rẹ̀. Mo gbàdúrà ní orúkọ Jésù, gbogbo ohun tí a ti gbà lọ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí mo ní wàá gbà padà láàárọ̀ yìí. Ohun gbogbo tá a ti gbà lórí ọjà rẹ, lórí okòwò rẹ, lórí ìṣòwò rẹ ní orúkọ Jésù àárọ̀ yìí wàá gbà padà. Ọ̀nà wo ló fi gbà? Èkíní, wá Olúwa tó ní agbára, wá Olúwa tó ṣe kíni, tó ní agbára jùlọ. Rántí ìwé Mátéwò orí 11 ẹsẹ̀ 18. Bíbélì wípé ẹ wá sí ọ̀dọ̀ mi ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí tí ń ṣiṣẹ́ tí a tún dẹrù burúkú lé lórí, kò ṣiṣẹ́ lásán, a tún dẹrù lé lórí. Ó ní mi ó fún yín ní ìsinmi. Olúwa nìkan ni ó ní agbára jùlọ láti gbà lọ́wọ́ rẹ̀. Wò tí ó bá tiẹ̀ lè lọ sọ́dọ̀ babaláwo tó bẹ́ẹ̀ gba díẹ̀ ó wá tún yá wọ́n tún gba díẹ̀ wọ́n tún gba ìlọ́fún rẹ̀ lọ́wọ́ rẹ̀. Olúwa nìkan ni ó ní agbára jùlọ láti gbà. Tó bá dẹ̀ ti gbà ó gbà náà nù. Ó ní mo gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú, ó ní ìsàwò ìṣẹ́gun rẹ̀ dà, ó tún gbà yẹn náà. Ìwé Jòhánù orí 11 ẹ bá ń wo ẹsẹ̀ 15 kíákíákíá. Jòhánù orí 11 ẹsẹ̀ 15. Jòhánù orí 11 ẹsẹ̀ 15. Ó wí pé èmi ni àjíǹde àti ìyótó. Agbára tó o nílò nìyẹn. Olúwa nìkan sì ló ní. Èmi mo mọ ohun tí mo ti ọwọ́ mi bọ̀ nígbà mo wá agbára àmọ́ mi ò rí. Èèyàn kan fún mi nígbà mo wà nínú ayé, ó ní kí n máa ṣe nǹkan báyìí o. Àwọn àjẹ́ ò ní dà mí láàmú. Nígbà tí wọ́n wọnú ayé mi wá, ohun tí mò ń lò lọ́bàjẹ́ tó tọwọ́ bọ̀ mí lójú. Wo mo gbàdúrà fún ní orúkọ Jésù ò ní sọ̀rọ̀.
ẹlẹ́ẹ̀kejì ọ̀nà tí ó fi gbà ó bá fẹ́ gba agbára fún ìràpadà ẹlẹ́ẹ̀kejì máa rìn déédéé pẹ̀lú Ọlọ́run rẹ ará máa rìn déédéé pẹ̀lú Ọlọ́run rẹ. Ìwé Genesis orí 17 ẹsẹ̀ kìíní ó ní Abrahamu máa rìn níwájú mi kí o sì pé gba náà ni mo lè bùkún ọ. Ará tó o bá fẹ́ kọ́ jí mọ́ lọ́wọ́ ẹ tó o bá ti gbà láàárọ̀ yìí tó o bá gbà láàárọ̀ ò fẹ́ kọ́ jí mọ́ máa rìn ní pípé má parọ́ má ṣèké má bà tẹnìkan jẹ́ má torí kó fẹ́ ní ìgbéga kó mú kéèyàn kan wá sílẹ̀ má fi tẹnu rẹ bà tèèyàn jẹ́ má ṣenú níbí ni ìbínú yọ kúrò láyé rẹ ẹ̀tanú yọ kúrò ìkorò yọ. Ó ní tó o bá máa bọ́ lọ́rùn ni wàá pé o ò lè rí òtítọ́ nínú ẹni tí kì í ṣòótọ́. Ohun tí kò mọ̀ o ò lè yọ ìmọ̀ kúrò nínú rẹ̀ kò ṣeé ṣe. Kò sì lè ṣeé ṣe kí ìwọ àti Ọlọ́run rìn kí wọ́n ní aṣọ ìdọ̀tí lára kí Olúwa jẹ́ mímọ́ nígbà tí ló sọ olórí àlùfáà tó ń gé ìtẹ́ Ọlọ́run pẹ̀lú àìmọ̀. Bíbélì pé a sì paṣọ wòlíì olórí àlùfáà Joshua apaṣọ rẹ̀ dàkú tó di pé ọ̀run ṣẹ̀ṣẹ̀ dá a lóhùn. Máa rìn ní pípé wà ní déédéé pẹ̀lú Ọlọ́run. Ẹ̀kẹta ọ̀nà tó fi gba agbára fún ìmúpadàbọ̀sípò béèrè fún agbára yìí. Nígbà tó o bá ti ṣe méjì tòkè yẹn wá béèrè gan Olúwa rọ̀jò agbára fún mi. Dìde dúró. Ìwé Mátíù orí 2 ẹsẹ̀ 2 ó ní béèrè a ó sì fi fún ọ. Nítorí pé kí ni ìwé Mátíù orí 11 ó ní àwọn alágbára báyìí ló ń fipá gbà á. Tó o bá lágbára o lè gba nǹkan kan. Dìde dúró. Wàá kọrin yìí dáadáa. Bàbá mo fẹ́ lọ́jà, bàbá mo fẹ́ lọ gbogbo mi wá, fún mi lágbára kò ṣe wọ́n ti, fún mi lágbára àṣeyọrí, fún mi lágbára mo fẹ́ máa lọ. Mo rìn yẹn dáadáa kó kọ́ àdúrà ni o. Bàbá mo fẹ́ lọ́jà, bàbá mo fẹ́ lọ gbogbo mi wá, fún mi lágbára kò ṣe wọ́n ti, fún mi lágbára àṣeyọrí, fún mi lágbára mo fẹ́ máa lọ. Bàbá mo fẹ́ lọ jà ọwẹ́ bàbá mo fẹ́ lọ gbogbo mi wá, fún mi lágbára ìṣòwò lóyà, fún mi lágbára àṣeyọrí lóyà, fún mi lágbára mo fẹ́ máa lọ. Bàbá mo fẹ́ lọ ọwẹ́ Oya fún mi lágbára mo fẹ́ máa lọ. Bàbá mo fẹ́ lọ jà, bàbá mo fẹ́ lọ gbogbo mi wá, fún mi lágbára kò ṣe mo jù. Oya fún mi lágbára àṣeyọrí, fún mi lágbára mo fẹ́ máa lọ. Bàbá mo fẹ́ lọ ọwọ́ oya máa gba agbára máa gbà. Agbára àṣeyọrí oya béèrè. Bàbá mo fẹ́ lọ gbogbo mi wá, fún mi lágbára kò ṣe wọ́n tiẹ̀, fún mi lágbára àṣeyọrí óyá, fún mi lágbára mo fẹ́ máa lọ óyá, fún mi lágbára mo fẹ́ máa lọ óyá, fún mi lágbára óyá fún mi lágbára mo fẹ́ máa lọ, fún mi lágbára mo fẹ́ lọ́jọ́ agbára ò bàbá
Oyè gbàdúrà. Ogbogbo tí ayé ti gbà lọ́wọ́ mi nípa agbára jíjẹ Jésù. Oyè mo gbà. Aha. Jésù Olúwa wa. Gbé ní iṣẹ́ rẹ̀ jáde. Gbogbo ọ̀fà ìparun èyí tí a ta sórí iṣẹ́ ọwọ́ mi, àmì rẹ̀ Olúwa, ó yẹ jáde nípa iná gbàdúrà. Gbogbo ọ̀fà ìparun èyí tí a ta sórí iṣẹ́ ọwọ́ mi, ó yẹ jáde. Jáde. Gbàdúrà. Gbogbo ọ̀fà ìparun lórí iṣẹ́ ọwọ́ mi, ó yẹ jáde yóò kọ Jésù. Gbàdúrà. Pariwo jẹ́ ó jáde. Lé jáde nípa agbára Olúwa yóò kọ Jésù. Gbogbo ọ̀fà ìparun yóò jáde. Jésù Olúwa wa. Gbogbo ọ̀fà ìparun tó bẹ lórí iṣẹ́ ọwọ́ mi nípa agbára jíjẹ Jésù jáde gbàdúrà. Gbogbo ọ̀fà ìparun tó bẹ lórí sàtífíkẹ́tì mi, tó bẹ lórí iṣẹ́ ọwọ́ mi, bóyá wo ni ẹ máa jáde. Jésù Olúwa wa. Mo fẹ́ kó sàmì mẹ́ta. Agbára ìmúpadàbọ̀ sípò. Agbára ìmúpadàbọ̀ tí ipò.